Olajude, Olajude la wa ngbagbe Aisha idile wa. Olajude, Olajude la wa ngbagbe Aisha idile wa. Civilization lo ja ngbagbe gbogbo tada eba. Ninu Aisha idile ja na ma npe kan oni falomo. Ifalomo lo tun mo si ton babi mo tuntun. Lo ma je ka mu mu ale somo won ko. Wa bo mi soru bati un kan wa gbo mo si meyin fun mi yen ma kon le wa ni ki ya sare wole jade le meje bojo mo ko bo ba si je ta le asiri ma ju civilization lo ja gba gbogbo ta da eba Olajude, Olajude la wa gba gbe asa ibile wa. Olajude la wa gba gbe asa ibile wa. Civilization lo ja gba gbogbo ta da eba. Ninu asa dile won tun ma n se kan fire tutun iyawo sigi ton ba mu de bi aro ti onina wa wa sadura fun yawo sinu omi wa yo mi ton bu yadale latori lo. Ha Olajulode, Olajulode tabi gbagbe asa idile wa so ye ko ri be se ti Olaju ba de to to so ye ka gbagbe awon asa wa on tan fi je Yoruba mo kiwa gbogbo eyin lagbaye Nigeria nibi kibi te tin gbo wa te ndara po mo tun gba eri wa lori tun gba FM Life eri wa kedere tun gba FM Life lori eto evata ewo awa na ko Olorun oba ni mo ni pe ninu ile ise tun gba aje akomolede akomolasa akomoleko to e pe re daraya ni awa nbe current affair awa nbe to e pe ti jo sina ni awa nbe kila si Olorun ni ki se awa na tori ilu ta ba ko sori oke ko se farasin ona re la npe ni tun ba radio e gbo ni ngba ta pade eto tan ni ijejo eh opolopo lawon eyan to pe ton comment lori ohun ta se ni ijejo ta so pe e gbo se ka pe ni Olaju ni abi ka pe ni pe igbalode abi bawo abi ka so pe boya Olorun jebi ni sugbon leni kini mu mu wa ona ni pe e je ngbo loyinbo the rejected culture ni Yoruba asa ti a ko sile lale yi oro mi da lori Yoruba wa awon mo ka ro jire awa te pe ti ni gbogbo agbaye ti e pe ko si asa bi ti Yoruba ni gbogbo agbaye ko si onje to da bi ti Yoruba ni gbogbo agbaye iwo so wa ko legbe ni gbogbo agbaye ede wa o lagbara sugbon ki lo wa de to fi wa je pe awa gangan yi ohun ti awon eyan ngo wa tan gbo wa soke ta da bi to lo mo pe ni gold and silver wura ti fadaka awa wa ni ko te wa kini o ko te wa ni orun bi ko te wa lorun beko te wa lorun oda kini mo try lati so fun wa ni wi pe Yoruba mo fe ka runu Yoruba mo fe ka wo dada ejo sa mo fe ke gbon kankan lale yi o le sese ke ti mo o le sese ke ma mo sugbon e o gbo ni le ise tun gba ni ale yi tori na awa Yoruba eje ka runu ironu kini now anso ede Yoruba ni Nigeria e je won so kan fun wa ni outside Nigeria ka so pe Africa Europe gbogbo e be ta ba ni ka wu dada awon to so ede Yoruba yato so mo Yoruba we are over 40 millions means ka ti le Nigeria mo ka kuro Nigeria ka lo si gbogbo agbaye survey so wi pe awon to so ede fluently to so shaka shaka lenu won ni won le ni 40 million kilo wan se wa bayi. Now, taba wa ni ka wo amoye countries to wa ni agbaye we are more than 250 countries. Sugbon won je ko yo wa pe 30 countries lo so ede Yoruba. Won so mo Yoruba o. Sugbon won so Yoruba, ton ko Yoruba, ton den so Yoruba. Amo le ni 30 countries. Oni mo wa fi pe ni pe the rejected culture, asa ta wa ko sile, ta mo kan ko sile. Eni ba wo, e je fun alapere ninu le loni opolopo obi lo so fun mo pe stop speaking vernacular
kinan pe vernacular ede yoruba niyan to ye ko ri be when they start speaking vernacular ede yoruba wa di kini o o di vernacular to je pe ni agbaye tawon yan gbo ton de nso ton de nko lede ki lo wa de te pe asa ti wa la nko sile ki lo wa de te pe asa lasa o la se kini o la wa gbe sori ede abinibi ede to rewa e je nso tutu fun yin laipe yi ni ilu Brazil Minister of Culture yen ni pe to ri si asa asa ni ile Brazil o so kede pe ni pe laipe yi awon so ede Yoruba di official language o tumo si pe ede ta ma gba wole ede ta gboro ma so ni ilu Brazil e lo wo o seun Sodiq Akibolu e lo wo lori Tunba FM Live ohun ta so yi e bambe mi ri aworan yen sugbon ti mo so yi e ri nbe ninu Brazil won ni pe ni Yoruba language will become an official language pe o ma je ede ta ma gba laye ta gboro ma so ta ba wo Nigeria e ri pe English ni official language te pe Igbo le fi ba Yoruba soro Yoruba le fi ba Hausa soro won lawon a se be ni kini o ni ile Brazil ni ko pe yi kilo wa sa wa Yoruba te ba de school mi lenisin won o ko Yoruba mo te ba de dile mi lenisin oyinbo ni opolopo awon mi wa e ma binu ti mo fe so yi won ko la senu won tun ma so yinbo si yin be dodo olopa be de school be de nu oja be de bi gbogbo e ri to ko la senu pe Yoruba leleyi bi o ba ko abaja ako gombo sugbon ki lo ma so fun yin oyinbo ati won ta yi seyin won ta yi seyin won to ko la senu ede ti akosile lawon yibo so pe ro awon gbodogba the rejected culture ni ile Brazil laipe yi o da e je nso die fun yin ninu awon ilu to nso ede Yoruba da da ta pe ro ni mo pa e le lo check e o tabi ke wo Tunba FM Live e ri wa kedere ohun ti mo nso e ba nbe be ba de lu Benin Republic hey ko to so ede won won ti so Yoruba te ba de lu Togo egun ti mo so fin Yoruba no so dada te ba de Syria alone agaga capital won ta pe ni Freetown ede ton so niyan won gbagbe ede won won gbagbe ede oyinbo Yoruba no so kilo wa se wa kilo se mi kilo se gbogbo ata pe Yoruba iko la fe ma so mo MC Money alawon kan ti e wa te ba ni kulete lo church won ni is Yoruba tik church pe Yoruba no kan so ju ninu church ah kilo de oyinbo ta nso ipapagan sa mo nso papa oyinbo ta nso sa le so mo ba komi sile ba ko ni tumo asin sugbe ede Yoruba tolorun fi de wa lola e wo akosile mo so fun wa pe te ba de Sierra Leone Cote d'Ivoire e lo si Ghana e lo si Senegal e lo si Gambia e lo si Sudan ha te ba wa de Liberia nko te ba de Monrovia egun to nse nibe Caribbean island won so nbe UK o wa nbe North America won so Europe won so agaga te ba de Cuba ah o ti e ni odun kan ton se te pe Yoruba de ni nile Cuba kilo wa se mi ati yin kilo wa se wa ta wa ni asa abi ede Yoruba la ko ta la ni so mo jide why you speaking vernacular ede Yoruba wa di vernacular ha omo Yoruba o da e gbo e je ndoke lohun tin ba de ma to continue ha the rejected ede Yoruba ta ko sile e je ndoke lohun ma fi han yin dada e wo okay kini kan ten gbe mi lokan ki to lo play orin te ba wo before 90s 70s 60s 80s e ri pe ohun ta npe ni agbe o la fi soro ni ile Yoruba bi ka gbe koko ka gbe obi ka gbe kofi ka gbe su lori sirisi sugbon leni nko sa wa se mo atuko sile sugbon te ba te e lo si tika ke lo si apapa e ri bi to tin load isu ton load e lo si Canada e ri bi to tin load paki ton load e lo si China e lo bi to tin load gari ton load e lo si Brazil ohun ta wa ko sile re o lawon ko lo si loyinbo ton di oro e gbo kinu sa wa Yoruba kini kan wa to pamilekun o pamilekun e di kini nigbati mo lo sawon somme kokan bayi
mo wa di pe igi obi no fi nla pako igi obi ta mu soro the rejected culture awa yoruba ki lo de awa yoruba ki lo sele oro yin ka gbugbe yin te gbo mi lale yi e jo e ba mi ronu soro yi ki la fe se si acha ta ko sile ede ta ko sile la mo kan wa ngba to so di owo lodo won olohun pako ala obi ala ni pako lo si loyinbo oyinba tu da para si wa ah the rejected kosho emi okun gbon mi tori pe emi ti mo n ba yin soro yi owo obi na fi ran mi lo lewe o da eje doke lohun tin ba pada de ma ohun ti mo se ni ko duro ni pe to ba di owuro la mo fe rin irin ajo kekere kan gedegbe ara re ni yo gbele baja ba wa le o ara re ni yo fibo ilayi oluwa o a se wa gbo fere yen dada o nso pe yoruba ronu yoruba yoyo yoruba ronu emi na nso ni ale yi pe eje ka ronu nipa asa wa mo nso nipa imura mo nso nipa ede mo nso nipa unje tan je be ni mo nso so ne wo te ba wo tungba fm live e wo dada e ri yoruba nbe e ri nbe ni le brazil nibi ti a tin waso eri pe oni ofife gan oni ofife o wa ni le brazil ni ti mo so yi ti won gbe yoruba laduge won wo ofi won wa gbada won wo gbogbo e nibo la wa ko eleyi si ha nibo ni mo wa lo gogo la leyi isele kan sele laipe yi ni uk
omo Yoruba tata kan o fi ara e han eni ki loruko e oruko e ni Funmilayo Ademoye Funmilayo Ademoye loruko e ki lo se sa ki lo se ma ohun ta wa ro pe ko se se mo o pada se omobinrin yi o n lo si bi ise laaro eni ki lo se o wa pomo o pomo iseyin ko gbe sinu trolley o ko gbe sinu moto be ni ko gbe kini kan ta gbe ni baby carrier ta ma n gbo mo sinu waju ko gbe sibe sugbon pomo iseyin o de mu oja ki lo foja se o fi oja pomo na o wa nlo bo se wa nlo lawo ibo wa tu ja ni pe wow what a fantastic won ta be de fun fun loruko won be se ah this is good this is nice nitori pe o se kini o o pomo o de fi oja o de fi pomo yen seyin e gbo omo yoruba melo lo n pomo bayi omo yoruba melo lo n wo aso wa bayi sugbon ni lu oyinbo e woju e e ri nbe e ri omobirin ti mo so yi e ri nibi to ti pon omo seyin oyinbo wa jade won wa pari pe wow this is good this is nice won lati so fun omobirin pe ko wa oyinbo lo so be ko wa bo se pon omo seyin lese kese o tu ko yan bi marun bo se pon omo seyin awa o de wa pon momo e gbo omo wa to je obirin njo ti e ni ru ati wa bayi mi ro po ni ru ati ba se ti o ni ru ati ba lo mo wa pon omo seyin e wo lori funra wa se ri bayi omo yoruba ni uk lo ti pon omo awon le won so fun wa pe awon need ankara awon need oja tan fe ma pon mo eyin nko emi nko ah sai do supa ni bolowa ko ba mi dasi mo wa gba pe bi meji meta ki to kuro lori eto yoruba ronu un ta ko sile omobirin yi Funmilayo Ademoye mo ki e omo yoruba tata to lo pon mo ni lo oyinbo Ola jude la wa gbagbe asha ibile wa civilization lo jagba gbogbo ta da ipa ola jude la wa gbagbe asha idile wa ola jude la wa gbagbe asha ibile wa civilization lo jagba gbogbo ta da ipa ninu asha dile jana ma un pe ko ni fa lomo ifa lomo lo tun mo si ton ba bi mo tuntun lo ma je ka mu ale e ka bo pada e ri e ri ki no so won ni ah you wear baby se po awon yinbo won ti ni bi to ma gbo mo si ni waju onu ni Nigeria o we don't wear baby but we are backing baby pe a ma pon mo seyin ni sugbon lese kese o ti ko awon yibo awon ba ni on an gbe ba wa na ra iro ba wa ra oja awa na fe ma pon mo on ta ko sile e wo ba wo lati se la leyin e je ke ba mi dasi e jo sa e jo ma kini yoruba wa nse bayi 081 1305 1009 08056 131 1009 yoruba ronu awon asa ti a ko sile emi ki omo emi ki o Funmilayo Ademoye mo ki dada to kan mo nilu oyinbo asa te nlo yen mi o ni bayin se lai lai emi a pon mo seyin ni hello ta lo wa nbe hello e ma ka le sa oruko yin bo le tin pe wa oruko ti mi ni Isaka yan ti ni soku lati bosa lati odogunyan dadi wa sa bo le ri sisa ah orin yen gan lo ji mi wa ko ju won gan mo se ko ni an tin ko fun mi gan be se n soro yi mo de gba tin tun yen pe omo yoruba ti sora won nu gan be ni sa abora pe mo ti koko sun lo so ti mo ti dala ila ati se mo ila lati ko tawon awon iya ma n ti ko alaye pin yen mo tun wa dalẹ mo tun wa wo pe olaju yen gan mo tun wa ko doju aye imi o mọ pe tun yen gan le n se lowo e ma ba wa so fa awon yen wa pe olaju yen ni pe won ma ti ku change kan ba ti ko ya to na lo n so wa yoruba nu o da sa e se mo so wa nu gidi sa ila lasepo apon so that is how tumo si wi pe ba se wa lari ba se so na ta ba ni fa fere lowo awa meta a se o be si pelu alasepo a de je ede won yato awa yo pa na ni ga palu ije oda ah ni ti ara wa la oko oda ade
e se adupe sa e se adupe yoruba ronu nibo le wa nibo ni wa asa ta ko sile ede ta ko sile ona ma ti so di golu ni lu yin bo bayi hello hello e ma ka le oruko yin bo le tin pe wa e gbohun soke die ma oluwa lo ntun ma e ti o ma ka wa so fun won ba so yin bo baba won bo wa la bi o ba ma ma wa pele ti won ko le bi asa ti si wa la bi ke o na la nse yi omo yoruba o mo la se mo mo la la te ko ti won mo mo se si te ba ma se awon sawa ma no ma wa ki te ba woju foran wa bayi te ba wo tugba fm life e ri awon aso losirisi ti yo ba nwo sugbon leni nko ni ebi to tin wo e ko se nigeria o ni brazil no tin wo aso le yoruba ton lo sugba wa wa nko bi ma ni ko bi o su ti melo ko te ni mo ri lori foran ko aha ni bi le brazil e no tin si o ko ko den ti wa te ko ri o ni o ku la ka ya wo ni bo tin to wa ta ta ko wo ku ba ma ohun ta n so fun wa nsin emi o te ti lo sori esin lale yi sugbon mo n so nipa ede ta n so mo n so nipa aso wiwo e ri pa aso wiwo ati ede yi ohun ni mo n so nipa lale yi ibi ti jo ti ma ba lo sori esin o si n bo sugbon lale yi lori aso wiwo ati ede ta n so lowo yoruba eronu oyinbo su omobirin yi pe ah ko wa mo se n pon omo seyin ati mo se n lu oja sa wa n lo mo nle karo ojire ta lo wa nbe e kale hello sir. Yàrá ìjà ìṣẹ́ sátàtẹ ọjà ìṣẹ́ ní kúròjì. Mo ń gbọ́ yín o. Aṣọ wíwọ̀ ni ṣe. Ìyá ẹ pè wá padà nẹ́tíwọ̀kì yẹn ni kò ń ṣe àwa 08113051009 ok ẹ jẹ́ ń gba ìpè ẹyọ kan sí. Hello. Tí o ti mọ̀ sọ náà ni wípé àwa Yorùbá ká ronú dáadáa ẹ wojú fọ́nà wa ẹ wo òyìnbó. Ewo tugbe mfm life hello wo dada ewo bi tawun yibo ti wo agbada ton wo buba ton tun fifi la si awa wa nko ede ta ni gba so pe fandakula ta so pe awon yibo nfowo ko bayi ewo awon yibo bayi ewo gele lori won ewo ru ati buba labo olohun tugba ko ni baje ewo lojo mejo bi olohun ba fa bibo re seyin a tun ma tesiwaju lori ipele mi ope ni folorun to ba bere to ba pari e oruko mi o yi pada Alade Akim ta mo se pastor Semo omo woli agbaye 08026405119 08026405119 e pe mi lagba Olorun a jo se pepe God bless Nigeria and God bless Tunba FM.